mo dúpẹ́ lọ́wọ́ yín torí pé nǹkan tọ́lọ́run ṣe fún wa kéèyàn tó jẹ́ ní gbangba kò ṣe nǹkan tó easy. Allah. O bá lógun jàrọ̀ ni lọ tọ́lọ́run bá fẹ́ ṣe ẹlẹ́ni gbangba ò lè jẹ́ ní gbangba láíláí. Tọ́lọ́mọ wa ṣe oore tí àwọn èèyàn tí ara àwọn èèyàn ń bù máṣọ sí lára èèyàn tó ń wò pé Ọlọ́run ṣe nǹkan dáadáa báyìí fún yàn. Èèyàn nídìí àwọn èèyàn bí àwọn àmì Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́ èèyàn tó máa tún máa rán ẹ̀ létí pé Ọlọ́run ṣàánú ẹ̀ Ọlọ́run ṣàánú ẹ̀ Ọlọ́run ṣàánú ẹ̀ kọ́ máa kó wá sí nǹkan Ọlọ́run. So inú mi dùn èmi dẹ́ máa ń láàkì máa wá sí ìlú nǹkan báyìí. So ń pa ti rúmọ̀ tó ń sọ káàkiri yẹn kò sí nǹkan kan tó ṣe mí ọ̀hún. Ó kàn jẹ́ pé èèyàn ò ní máa ṣe wàhálà ńgbà míì kó má fẹ́ rẹ́ra bẹ́ẹ̀ ni. Ẹgbọ́n kì í ló ṣọba tí rúmọ̀ yẹn fi pọ̀ o. Ẹgbọ́n kì í ló ṣọba tí rúmọ̀ yẹn gbà yé. Mo sì rí ìgbà tó fi wálé láti Amẹ́ríkà o. Ẹgbọ́n kì í ló ṣọba tí rúmọ̀ yẹn gbà yé. Wọ́n fi kẹ̀kẹ́ gbé wá ṣé bẹ́sẹ̀ ló fi rìn o. Ẹgbọ́n kì í ló ṣọba tí rúmọ̀ yẹn gbà yé. Ṣárí bí màlẹ́ríà ṣe ń ṣe ẹ̀jẹ̀ ara. Tí táífọ́ọ̀dù ń gbógun tẹ̀yìn ara. Tara máa wá ròyìn bí ẹni lọ fàdà wọṣẹ́. Ṣùgbọ́n àwọn tó ń ṣòṣì tán fowó ṣoògùn pé kò kú. Wọ́n á máa wá lérò pọ́lọ́n bá padà tí fẹ́ mu. Ṣárí bẹ́ẹ̀ ṣe ṣòṣì o. Ó lè máa ṣòṣe yín. Bẹ́ẹ̀ ṣe ṣòṣì ẹ̀ ṣá máa ṣe lọ́dẹ̀ tẹra mọ́. Bẹ́ẹ̀ ṣe ń gbèrò kábùrú ṣẹlẹ̀ ẹ máa rí. Borí yín tí ó ń pè tọ́lọ́n bá padà wà mú yín o. Ajẹ́njẹ́ tán yà tí ó lóòpin ò lẹ́ máa jẹ. Ẹjọ́ kúrúkẹ́rẹ́ ò ṣẹlẹ̀ aláwọ̀ òkè sùn yín. Kúrúkẹ́rẹ́ ilé oníṣègùn láti ìjọ yìí. Tẹ́ bá ń dáwó sí kólófẹ́hùn láti ìjọ yìí. A ti tọ́wọ́ tó ṣe nǹkan gidi. Orí yín tí ó pè tọ́lọ́hún bá padà wà mú yín o. Ajẹ́njọ́ tán yà tí ó lóòpin ò lẹ́ máa jẹ. Òṣùpá kí lájọ fàgùn tẹ̀ ń wí kiri igbó ti kú. Èdùmàrè dákun mọ́ pa mí kékeré. Mo ti ṣiṣẹ́ eré bọ̀ ó lé lọ́gbọ̀n ọdún. Mo dẹ̀ jìyà kọjá káyọ̀ mi má dalẹ̀. Ẹ̀yin èèyàn ayé ẹni kàkí ló wà dé. Kí lájọ fàgùn tẹ̀ ń wí kiri igbó ti kú. Èdùmàrè dákun mọ́ pa mí kékeré. Kọ́lọ́ mọ́ pa ń kékeré bàbá Kọ́dìrì. Kọ́lọ́ mọ́ pa ń kékeré bàbá Súlíyà. Torí òun ló mú alárada bàbá Mọ́dùdì. Wọ́n ní pé kọ́lọ́ mọ́ pa ń kékeré bàbá Súlíyà. Ẹ̀dùn ẹ má lùlù sí ẹ lè rí lù yẹn lù. Bàbá wa rẹ́ni tó lọ́lọ́ àwọn òṣèlú tóun bá ń fẹ́. Ẹni kò ní ẹ̀múra kò dé ṣeré lọ́lé ẹjọ́. Ara ni tí wọ́n sẹ́ńtẹ́ǹsì tó ń dájọ́ kú fún. Saheed Barẹ́ni tó lọ́wọ́ àwọn òṣèlú tó ń bá ń fẹ́. Ẹni kó lọ sọ́ọ̀sìpìrù lọ fojú ló ń jẹ. Ara ni tó ti gé lẹ́sẹ̀ tí wọ́n ti gé lápá. Àní Barẹ́ni tó lọ́wọ́ àwọn òṣèlú tó ń bá ń fẹ́. Ẹni kó lọ mọ̀ tùwárì lọ fojú ló ń jẹ. Ara ni tójú lọ ẹni tí ò tó. Ara ni tó ló wà àtẹni tí ò ní. Tọ́ba rí wọn á tún dúpẹ́ o. A rí pé tòun ṣì sàn wáyé dùn lókè ọba ẹ̀dẹ́ ni Ọlọ́run ọba ẹ̀dẹ́ ni. Àní bí màlẹ́ríà ṣe ń ṣe ẹ̀jẹ̀ ara tí táífọ́ọ̀dù ń gbógun tẹ̀yìn ara tá a máa wá ròyìn bí ẹni lọ fàdà wọṣẹ́. Ṣùgbọ́n àwọn tó ń ṣòṣì tán fowó ṣoògùn pé kò kú wọ́n á máa wá lérò pọ́lọ́n bá padà tí fẹ́ mu. Wọ́n á mọ̀ Òṣùpá Saheed ní ọbọ̀rin tó jiná bíi Messi ó tàbí Ronaldo. Mo súnmọ́ Grammy ọbọ̀rin ju kóra lọ. Rosiski nínú olórin ò lè lè bá. Lampard nínú olórin àwọn bẹ́ẹ̀ni.